Aki gbogbo eyin olugbo eto wa yi ni oruko Oluwa. Eto akurugbe ni a tun mu wa si eti gbo yin loni. Adura wa ni pe bi e ti n gbo wa ki Olorun fun yin ni oye, ko si fi idi oro re mule ninu aye yin. Loni a tun tesiwaju ninu eko wa lori igbeyawo Kristiani. Itesiwaju igbeyawo yin je wa lobu pupo. Nitori naa, ti o ba se ipinnu kan tabi omiran lori oro Olorun ti o n gbo tabi onile igbani niyanju, kowe si Afurubi P.O. Box 971 Boko Benue State. Afurubi P.O. Box 971 Boko Benue State. Bẹ́ẹ̀ni tẹ̀rí ọkàn yín bá fún àdúrà ẹgbẹ́ bíbélì yín kẹ̀sì ké sí àwọn ọ̀rẹ́ àti alábàgbé yín láti bá yín pín nínú ètò tòní. Báyìí a ó pe oníwàásù wa arákùnrin wa Bílé Akànnì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ti ń gbàdúrà. Ọ̀dọ̀ yín ni gbogbo ẹ̀dá ń sábọ̀. Olúwa ní wákàtí yìí pẹ̀lú ọkàn kan pẹ̀lú ọkàn ọpẹ́ la ṣe wá síwájú yín. Olúwa lórúkọ Jésù Kristì ẹ wá fara yín hàn fún wa. Fún àǹfààní tẹ́ ẹ tún fún wa lónìí láti lọ nínú ọ̀rọ̀ yín pẹ̀lú gbogbo àwọn olùgbọ́ wa. Olúwa lórúkọ Jésù Kristì ẹ má jẹ́ kí àǹfààní yìí ẹ má jẹ́ kó fò wá rò. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó jáde pẹ̀lú àṣẹ pẹ̀lú agbára àti pẹ̀lú ẹ̀mí mímọ́. Ẹ̀yin Ọlọ́run tí ń ṣe aláwúyé, ẹ ṣe àwúyé ọ̀rọ̀ yín sínú ọkàn wa. Gbogbo àwọn tí ń gbọ́ wa, a fi ìdílé wọn lé yín lọ́wọ́. Àwọn tí ń wọ́kọ, àwọn tí ń wáya, Olúwa lórúkọ Jésù Kristì ẹ fi òye hàn wọ́n. Olúwa, gẹ́gẹ́ bí ète ọkàn yín, ẹ jẹ́ kí ìgbéyàwó àwọn ọmọ yín kó jẹ́ nǹkan tí inú ẹ̀yin Ọlọ́run yóò dùn sí, kí àwa pẹ̀lú kí a lè ní ìbùkún nínú ìdílé wa. Ògo ni fún orúkọ yín. Ní orúkọ Jésù Kristì Olúwa àti Olùdáǹdè wa, àmì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún fún wa ní oore ọ̀fẹ́ ní wákàtí láti bá yín pàdé lórí ètò yìí Afurubi. Gẹ́gẹ́ bí arábìnrin wa ṣe sọ, bí Ọlọ́run ti ń darí wa, a gbàgbọ́ pé àwọn ẹ̀kọ́ tí a ń kọ́ lórí ìgbéyàwó Kristẹni yìí ó ṣe pàtàkì, ó sì jẹ wá lógún. Àdúrà wa ni pé kí Ọlọ́run ti kára rẹ̀ kó fi àṣírí ọ̀rọ̀ rẹ̀ yé wa, kí olúkúlùkù ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kẹ mú ọ̀rọ̀ Olúwa ní ọ̀kúnkúndùn, kẹ sì pinnu láti ṣe ohun gbogbo tí Olúwa bá sọ fún yín. Àdúrà wa ni pé bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, kí Ọlọ́run ti kára rẹ̀ kí ó tẹ̀síwájú nínú ilé yín, kó tẹ̀síwájú nínú ìdílé yín, kó tẹ̀síwájú láàrin ẹ̀yin àti ìyàwó tàbí ọkọ yín. Ní ọ̀sẹ̀ tó kọjá, a padà sí ìwé Genesis orí kejì. Ìdí tá a fi padà ni pé a fẹ́ mọ kí ni àgbékalẹ̀ ìgbéyàwó, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo yóò ṣe. Àwa fẹ́ wò pé báwo ni ìgbékalẹ̀ ìgbéyàwó Kristẹni, kí ni Ọlọ́run ní lọ́kàn tó fi gbé ète ìgbéyàwó kalẹ̀. Àdúrà wa ni pé bá a ti tún padà sínú ìwé Genesis yìí, kí Ọlọ́run ti kára rẹ̀ kó ṣe àlàyé ìfẹ́ ọkàn rẹ̀ sínú ayé wa, kí olúkúlùkù akálẹ̀ gbé ìgbésẹ̀ tó yege, ìgbésẹ̀ tí yóò mú kí ògo Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ayé wa. Ẹ jẹ́ kí a ṣíbélì wá sí ìwé Genesis orí ìkejì, a wà kà láti ẹsẹ̀ ìkejìdínlógún. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà ó nìkan wà, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo, ó sì mú wọn tọ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọn. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá àlàyé, òun ni orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ádámù fún ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. Olúwa Ọlọ́run sì fi oorun ìjìká kun Ádámù nígbà tí ó sùn, ó sì yọ ìkan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dípò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ ọkùnrin náà wá. Ádámù sì wí pé èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá.
nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, yóò sì di ara kan. Àwọn méjèèjì wọ́n sì wà nírò àti ọkùnrin náà àti obìnrin rẹ̀ wọn kò sì tijú. Ìjẹ́ kí Ọlọ́run tó bùkún ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Lónìí mo fẹ́ kí a tún tẹ̀síwájú. A fẹ́ wo kí ni ìgbékalẹ̀ ìgbéyàwó kristẹni gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣẹ̀dá rẹ̀ láti àtìdékọ́ṣe. Àwọn nǹkan wo ni Ọlọ́run fẹ́ kí èdè rẹ̀ kó yé wa? Torí pé nígbà tí àwọn Farisi bí Jésù Kristì léèrè nínú ìwé Máṣí orí 19 tààtà, wọ́n bèrè pé ǹjẹ́ ó tọ́ fún ọkùnrin tó pa aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn kọ́ràn? Jésù náà ó fi hàn pé ẹni kò ì tíì kà á pé ẹni tí ó bá wọn nígbà àtètèkọ́ṣe ó dá wọn takọ tabo. Gbogbo àwọn nǹkan tí Olúwa mẹ́nuba yẹn la fẹ́ kó ẹ̀kọ́ nípa rẹ̀ lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n àtisẹ̀ntẹ̀lé la fẹ́ kí Ọlọ́run kọ́kọ́ wa pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ bá ṣe ń tẹ̀síwájú. Àkíyèsí pé Jésù bẹ̀rẹ̀ sí sọ nípa láti àtètèkọ́ṣe, láti àtètèkọ́ṣe kò rí bẹ́ẹ̀. Ó fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wọnú ìgbéyàwó tí ò sí ń bẹ̀ láti àtètèkọ́ṣe. Ọ̀pọ̀lọpọ̀ rúdurùdu ló ti wọnú ìgbéyàwó tí ò sí ń bẹ̀ láti àtètèkọ́ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n orí tàbí ọgbọ́n ara tàbí ohun àṣà tàbí ìṣẹ̀dálẹ̀ ìlú tàbí ìṣẹ̀dálẹ̀ àwọn ìran wa ló ti wọnú ìgbéyàwó tí ò jẹ́ kí n tí Ọlọ́run fẹ́ kó ṣe láti àtètèkọ́ṣe kó máa ṣe nínú ayé wa àti nínú ìdílé wa. A fẹ́ kọ́ ẹ̀kọ́ yìí ká fi kọ́ Ọlọ́run kó fi òye ọ̀rọ̀ rẹ̀ kó yé wa pé kí ni Ọlọ́run fẹ́ kó rí láti àtètèkọ́ṣe. Nígbà tí a ń kọ́ ẹ̀kọ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, mo rántí pé ẹsẹ̀ kejìdínlógún yẹn nìkan la bẹ̀rẹ̀ sí wò, ṣùgbọ́n àti ẹ̀ tí ìparí rẹ̀ máa fẹ́ ká tún padà sínú ìwé Genesis orí kejì ẹsẹ̀ kejìdínlógún yẹn. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kó nìkan wà, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Mo sọ pé kí ìgbéyàwó rẹ̀ kó tó níláárí, kí ìgbéyàwó rẹ̀ tó lè níláárí, kí ìgbéyàwó rẹ̀ kó tó lè ní ìbùkún, a gbọ́dọ̀ ṣe é bí Ọlọ́run ti ṣe é kí ó lè bàa rí bí Ọlọ́run ti fẹ́ kó rí. Olúwa Ọlọ́run sì wí pé àkíyèsí pé ọ̀rọ̀ ìyàwó kì í ṣe ọ̀rọ̀ tẹ́nìkankan dá sílẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run ti kára rẹ̀ lóró lọ́kàn ara rẹ̀, ló sì ń bá ara ẹ̀ sọ pé kò dára kí ọkùnrin náà kó nìkan wà. Mo sọ pé kì í kàn ṣe pé nípa ti Ádámù àti Éfà lọ́lọ́run kàn ń sọ yẹn. Fún gbogbo ìgbéyàwó kírísítẹ́nì, Ọlọ́run ní láti rí wípé kò dára kí ọkùnrin náà kó máa nìkan wà. Kí ni ìtumọ̀ tí mo ń sọ yìí? Ọlọ́run ló lágbọ́dọ̀ rí nínú ọkàn rẹ̀ lọ́run pé kò dára kí wọ arákùnrin tó ń gbọ́ mi lónìí kọ́ máa nìkan wà. Ọlọ́run gbọ́dọ̀ rí nínú ọkàn rẹ̀ àti nínú ète rẹ̀ àti nínú ìmọ̀ rẹ̀ pé kò dára kí wọ arábìnrin yìí kọ́ máa nìkan wà. Ó fi hàn pé àkókò ìgbéyàwó Ọlọ́run nìkan inú lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹyin tẹ́ ń gbọ́ mi yìí, Bíbélì sọ wípé fún ohun gbogbo tí ń bẹ lábẹ́ ọ̀run àkókò wà. Tẹ bá wo ìwé Oníwàásù orí kẹta, ó ní fún ohun gbogbo tí ń bẹ lábẹ́ ọ̀run ó ní àkókò wà. Ẹ jẹ́ kí n sáré kà á kí a lè tẹ̀síwájú ńbẹ̀. Olúkúlùkù ọ̀run ó ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbínú àti ìgbà kíkú, ìgbà gbígbùn àti ìgbà kíkan ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́. Èyí ni mi pé ìdá wà fún olúkúlùkù wa. Àdúrà mi ni pé kí Ọlọ́run má jẹ́ kó sọ̀dá ti ẹnu. Àwọn Yorùbá ló sọ pé ìgbà ló nígbà ń kà, ṣùgbọ́n báwo ni èèyàn ṣe lè rìn tọ́jẹ́ pé ìgbà tí Ọlọ́run ti yà sọ́tọ̀ fún ìgbéyàwó rẹ ni wà á wọnú ẹ̀? Tọ́ bá wọnú ìgbéyàwó, tọ́ bá gbéyàwó kó tó ìgbà tí Ọlọ́run dá ìgbéyàwó yẹn kò ní nítumọ̀. Tí ìgbà tí Ọlọ́run sì fẹ́ kó gbéyàwó tọ́ bá yẹ kọjá, ó dàbí ẹni pé o ti sọ̀gbàlù. Ó wá fi hàn wípé kí ẹnikẹ́ni tó dìde pé òun fẹ́ gbéyàwó, a gbọ́dọ̀ béèrè pé ǹjẹ́ ìgbà tiwa leléyìí? Ǹjẹ́ ìgbà tèmi leléyìí? Ǹjẹ́ ìgbà tí Ọlọ́run dá fún mi láti gbéyàwó leléyìí bí?
ìgbà wa ó wà lọ́wọ́ olúwa olùkọ́ wa dáńpẹ́ ìgbà mi ń bọ́ lọ́wọ́ olúwa mo sì fẹ́ kó máa wà níbẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ti di àtúbí gbogbo ẹnikẹ́ni tó bá ti fi ayé rẹ̀ fún jésù olúwa ti ní ìgbà fún gbogbo tó yẹ kó ṣẹlẹ̀ nínú ìgbà ayé rẹ̀ tó bá jẹ́ pé o ti di ọmọ ọlọ́run ìgbà ayé rẹ̀ ọ̀kan wà ní gbundúkú mọ́ olúwa lètò fún ìgbà ayé rẹ̀ olúwa ní àkókò fún ìgbà tó yẹ kó o gbéyàwó ìgbà tí nǹkan yìí tó yẹ kí nǹkan yìí ó ṣẹlẹ̀ tàbí mìíràn kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ olúwa nígbà fún olúwa sì ti ní àkókò tí ó ti yà sọ́tọ̀ nínú ọkàn rẹ̀ nínú ètò rẹ̀ àti nínú ọgbọ́n rẹ̀ àti nínú ìmọ̀ sí olúwa àkókò àti ìgbà tí ọlọ́run fẹ́ kí ìgbéyàwó kó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ tí àkókò yẹn ò bá tíì tó wọ́n kàn máa sá kìlàkìtà ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mọ́ tó jẹ́ pé bí ọdún márùn-ún ni wọ́n fi ń wáyàwó ìgbà tí ìgbà ò bá tíì tó àmúbọ̀ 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 àṣedànù náà ni wọ́n máa ṣe gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run ọlọ́run ọ̀fẹ́ kọ́ máa mú àmúbọ̀ ọlọ́run ọ̀fẹ́ kọ́ máa ṣe àṣedànù ọlọ́run ọ̀fẹ́ kọ́ máa forí gbági ọlọ́run ọ̀fẹ́ kọ́ máa fẹsẹ̀ kọ́ ọlọ́run fẹ́ kó dúró de òhun ìtì àkọ́kọ́ kíyèsí nìyẹn kí o tó lè rí ìyàwó tàbí ọkọ tí yóò ṣe ọ́ láǹfààní ọgbọ́dọ̀ dúró de olúwa ọgbọ́dọ̀ jẹ́ kí olúwa fúnra rẹ̀ kó sọ nínú ọkàn rẹ̀ pé kò dára kí ọkùnrin yìí kó máa nìkan wà ó yẹ kí ọlọ́run ti kára rẹ̀ kó rí nínú ọkàn rẹ̀ lọ́hùn kó rí nínú ìgbà tí ọlọ́run ti gbé kalẹ̀ fún ìgbà ayé rẹ̀ pé kò dára kí ọmọbìnrin yìí kí ó máa nìkan wà a kì í wo ago aláago sáré tó o bá ti gbé ìgbé ayé rẹ fún jésù mọ́ fẹ́ kó o mọ̀ pé ìgbà rẹ ń bẹ lọ́wọ́ olúwa ó lè jẹ́ pé àwọn tó o jọ lọ sílé ìwé àwọn tó o jọ jẹ́ alẹ́gbẹ́ akẹgbẹ́ àwọn tó jẹ́ pé ojúgbà nìyí bóyá ọjọ́ díẹ̀ díẹ̀ lẹ ti gbára yín lónìí lọ́jọ́ òbí bóyá láàrin oṣù kan láàrin ọdún kan náà wọ́n bí yín lóòótọ́ ni gẹ́gẹ́ bí àṣà àti yorùbá bí ẹni pé ìgbà kan náà lọ́yẹ kí gbogbo owó gbéyàwó ṣùgbọ́n nínú olúwa kò rí bẹ́ẹ̀ olúwa ní ìgbà fún olúkúlùkù ìgbà tí olúwa bá sì dá fún ẹnì kọ̀ọ̀kan ìgbà yẹn ni ló lè ṣe ọ́ láǹfààní tó o bá fẹ́ kí ìgbéyàwó rẹ kó wá nítumọ̀ nǹkan kìíní tó ọkọ gbọ́dọ̀ bọ́ nìyẹn kì í ṣe téèyàn á kájú wọ̀ kì í ṣe téèyàn á kùgbù ń ṣe kì í ṣe dá wípé lágbádá ó tiẹ̀ bá mi wí ó tiẹ̀ fi ìyàwó ẹ̀ yẹn gàn èmi náà gbéyàwó màá fi hàn pé èmi náà lè gbéyàwó kò rí bẹ́ẹ̀ torí pé ìdílé rẹ tí ọlọ́run fẹ́ gbé kalẹ̀ fún ọ ó ṣe pàtàkì báà ọlọ́run fẹ́ kí ìgbé ayé rẹ àti ìgbé ayé ìgbéyàwó rẹ kó jẹ́ nǹkan tí ó nítumọ̀ kó jẹ́ nǹkan tí ó mú àǹfààní wá kó jẹ́ nǹkan tí ó mú ìbùkún ọlọ́run wá ìdí kìíní ta kọ́kọ́ gbọ́dọ̀ gbé nìyẹn gbogbo ẹ̀yin ọmọge tẹ́ ń gbọ́ mi ṣọ́hun sáré ni kí ni ilé ọláre ta ló ń bá sáré ta ló ń bá figagbága tó fi gbàgbé ọlọ́run olódùmarè tó fi kọ jésù sílẹ̀ tó wá ń wọ́kọ tí olúwa ọ̀bá yàn fún ọ mo sọ fún ẹ ní ọ̀sẹ̀ tó kọjá pé àṣìyàn ni ẹni tó olúwa ọ̀bá yàn fún ìyànkúyàn náà ni ó kúkú yàn ọ̀rọ̀ ọlọ́run sọ pé olúwa ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kó nìkan wà èmi ò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún mi ò tí ì kúrò ní ẹsẹ̀ kejìdínlógún yẹn mo fẹ́ kí a tún farabalẹ̀ wò díẹ̀ sí torí ó dàbí ẹni pé ìtọ́jú ó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó gbóde ń bò àìfarabalẹ̀ kí olúwa kí ó yàn fún wọn ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kí ó ṣe àṣìṣe ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe àṣìṣe mọ́ṣe mú ayé lónìí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó torí pé wọ́n kájú ju ọlọ́run lọ wọ́n ò farabalẹ̀ kí ọlọ́run kí ó yàn fún wọn ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ń gbọ́ mi lónìí bóyá ó dàbí pé o ti dàgbà o ti di ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tàbí o tiẹ̀ ti di ọmọ ọgbọ̀n ọdún tàbí o tiẹ̀ ti lé lọ́gbọ̀n ọdún gẹ́gẹ́ bí ọmọge ojú wa ń tì ọ́ ara ń tì ọ́ ọwọ́ rẹ̀ pé à tí ìbá gbéyàwó lọ́dún kò tí ẹ̀ dáa mọ́ ọwọ́ dìde ọwọ́ dìjú mọ́ rí pé ẹnikẹ́ni tó ọba rí náà ni wàá fẹ́ bí ọ̀ tí ẹ̀ ní jésù ẹni tí ò látòbí lọ́wọ́ ń sátọ̀ láti gbéyàwó mo fẹ́ sọ fún arábìnrin ṣé wàá sọ ayérayé nù nítorí ìgbéyàwó ṣé wàá sọ jésù nù nítorí pé jù ń kọ́ láti gbéyàwó àbí wàá dúró de olúwa
ẹjẹ́ kí a wọn tí ọ̀rọ̀ ọlọ́run sọ mo fẹ́ kí ẹsí bẹ́ẹ̀ lè yín kíákíákíá ẹsí bẹ́ẹ̀ lè yín ti ẹkùn jẹrìmáyà orí ìkẹta ìdí atarí wọn tí ẹkùn jẹrìmáyà orí ìkẹta sọ mo fẹ́ kí ẹ̀yìn láti ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n àti ẹsẹ̀ ìkẹẹ̀lẹ́dínlọ́gbọ̀n ẹkùn jẹrìmáyà orí ìkẹta ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n àti ẹsẹ̀ ìkẹẹ̀lẹ́dínlọ́gbọ̀n olùwà sẹrẹrẹ sí gbogbo ẹni tí ó dúró dé fún ọkàn tí ó ṣàfẹ́rí rẹ̀ ó dára bí a bá lè máa retí ní ìdákẹ́jọ́ fún ìgbàlá olúwa ọ̀rọ̀ náà sọ pé olúwa ó tó tún ó sẹrẹrẹ sí gbogbo ẹni tí ó dúró dé olúwa ó ṣebi fáwọn tó dúró dé olúwa ó ṣèkà fún àwọn tó dúró dé tẹ ọ bá dúró di olúwa tẹ ọ bá fara balẹ̀ níwájú olúwa olúwa yóò ṣètò ẹ ní àṣetó tẹ ọ bá kánjú tẹ ọ bá fi ìwà ń wára ní ọkọ tẹ ò fi ìwà ń wára ní aya olúwa yóò yàn fún ọ olúwa yóò fún ọ ní sí ẹ eegun ti olúwa gbé ẹlẹ́yìn ló fẹ́ kó gbé egun olóògùn gbogbo àwọn tó fi gbé egun olóògùn ara ọ̀rọ̀ wọn ara olókùn ara ọ̀rọ̀ adìẹ ìyàwó náà dábù ọkọ náà dábù torí egun olóògùn ni kò wọra wọn ṣùgbọ́n báyìí lè ṣe ní ìṣe ẹsẹ̀ dé àsìkò ọ̀kọ́kọ́ bí ó di olúwa olúwa dandan òun ló ní láti sọ fúnra ẹ̀ pé kò dára kọ ọmọ nìkan bá dé tó bá jẹ́ tó bó ti ń dẹnu lónìí ìyà ń wọ́ra nìkan ló fi ọkùnrin tí ń bọ̀ ń bá fún mi ẹ̀rọ lára ló fi wọ́n yẹn kì í ṣe pé ọjà díà kì í ṣe pé ẹ̀mí má ló darí rẹ kì í ṣe pé ẹ̀rọ ọlọ́run ló kọ kì í ṣe pé etí farabalẹ̀ dẹ gbogbo kò yọrọ ń bẹ gbogbo kò farabalẹ ìtẹnu ọba náà fún ìmọkùnrin ni o ìtẹnu ọba gbẹmí ọlọwọ ìgbẹkùgbẹ ni o ẹlẹrìí ní gbẹkọ òsì ń rẹ ẹlẹrìí ní gbẹkọ òsì ń rẹ ẹlẹrìí ní gbẹkọ ọsẹsẹ dé o gbogbo kò ọba fẹ ti ọsẹ dé o àfikọ gbogbo òsìkòsì ká yájú rẹ àfikọ ọjọ tí gbogbo òsìkòsì kò ní ìdá ti rẹ fún ọ ní ọba yẹ ìwé orí orí ìkẹtàdínlógójì orí dásílì orí ìkẹtàdínlógójì ẹgbẹ́ àwọn etí ọ̀rọ̀ ọlọ́run ti sọ ń bọ̀ orí dásílì orí ìkẹtàdínlógójì mọ́tò kára nítorí àwọn olùkọ́ búburú ẹ̀fọ́ tó nínú ìwé kan wọn tí ìwé máa ṣoṣo ìrànlá nítorí àwọn onífẹ́ẹ̀fẹ́ torí àjọ wọn nílẹ̀ láìpẹ́ bí koríko wọn ó sì rọjò owó kọ títì gbọ́tọ̀lẹ́ olúwa tí ó fi máa ṣe rere gbogbo ọ̀nà náà tí o fi ní ìwọ̀ títọ́ kò ní dídì sí olúwa pẹ̀lú èyí kò fi ìfẹ́ ní ìrọ́fún tí ọ̀nà ọ̀rọ̀ ní olúwa lọ́wọ́ bẹ́ẹ̀ ni èyí kò fi yọ fún ìkéde èrè dásílì èrè ìkẹtàdínlógójì ọ̀sẹ̀kẹjọ sí lọ́sàn-án bẹ̀rẹ̀ ó ní ìwọ́ fún mi nínú olúwa tí o kò fi sùn rí ìdílé bẹ̀rẹ̀ lọ́sẹ̀ kanra nítorí ẹni tí ó ń rí rere ní ọ̀nà rẹ̀ nítorí ọkùnrin náà tí ó ní èrò búburú kan mo tọ́kọ tí ò fún ọ̀rọ̀ yẹn gbogbo àwọn tó ní tí yóò pèsè ọlọ́run kó yàn fún mọ́tòkanra ìgbà mẹ́wàá rí àwọn ọmọ bébí tíntíntíntíntín fún àwọn tí ọ̀fọ́ ọmọ inú rẹ ni wọ́n ń gbéra mọ́ra mọ́nà tí kò yàwó mọ́nà tí ọ̀fọ́ gbé yàwó ìgbà náà wọ́n mú káàbù ìyàwó méjì ní ọlọ́wọ́ tí wọ́n fi rán létí pé ẹgbẹ́ ọ̀rọ̀ mi fi lọ ìgbà mìíràn ọmọ wọn ni wọn máa gbé fún wọn máa gbé gbogbo wájú ẹni pé ayé ìjọ ti bàjẹ́ náà kò sára dúró de olúwa fún mi ní olúwa lọ́wọ́ olúwa máa gbà lọ olúwa ọ̀jọ́ gbàgbé rẹ olúwa ọ̀jọ́ gbàgbé rẹ ẹjọ́ pátádà sí ẹsẹ̀ kejìdínlógún yẹn káfí tẹ̀síwájú olúwa ọlọ́run sì wí pé ìdára tí ọkùnrin náà tó nìkan wà èmi ó fi olùyàn lọ́wọ́ tí ó fojú lọ tí ó dàbí rẹ̀ fún ẹgbẹ́ tára wo bẹ́ẹ̀ ní ìṣẹ́lẹ̀ àbùkù rẹ̀ tí olúwa bá fi mi pé kò dára kọ́ ọmọ ẹnìkan wà ẹwọ́n tí olúwa sọ èmi ó fi olùyàn lọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún ẹgbẹ́ tí a fara balẹ̀ rẹ̀ ọ̀tọ́ yìí èmi ó fi mi fẹ́kọ̀ tí ò sí rẹ̀ tí ò tí ì dé olùyàn lọ́wọ́ tí ó dàbí rẹ̀ pẹ̀lú ògbó ọlọ́run lọ́sẹ̀ sí ń bọ̀ láwọn mòjútó yẹn ṣùgbọ́n tí ò fi ìṣẹ̀rọ̀ ọlọ́run sọ pé èmi ò fi olùyàn lọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún ta ló fi ni pé òun ò fi ń bọ̀ rẹ̀ ọlọ́run ni mo fẹ́ kí ọ̀rọ̀ yìí ṣe ń rí ọlọ́run pé gbogbo ìgbéyàwó ti kú sẹ́yìn ọlọ́run ló gbọ́dọ̀ ṣe ọlọ́run ló gbọ́dọ̀ yàn án ọlọ́run ló gbọ́dọ̀ fi olùyàn lọ́wọ́ tó dàbí rẹ̀ fún ọ kò sí agbára kankan tí ẹnìkan ní láti ṣèyàwó fún ọ
le ti agba nkan ti eni kankan ni lati won ti ni wo ko re ko bo ti o ko ko wa je je ni te ti gbe yawe ba yo fe ti o ko re ko ma se ba kan ba bi o fe ti yawe re ko ma hu ya lona kan o ti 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 o ti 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 lo ko le mi ti ti le ti se be ko je je wa lo tan tan o ni o se o wa la ru lo e je ni ya le le se o wa le ni ya ni o le dan gbo gbo ko ni o ma le ti se Kílù ọ̀bá tí ìyẹn kò kọ̀ tó ní ọba títò. Kílù ọ̀bá tí àtúnyẹrí ìdí kankan kọ̀ tó ní olóko. Kílù ọ̀bá tí kọ̀ tó ní olóko. Àwọn ọmọ ìbá ló sọ pé àbúrò pé bí n tí olú ọba lọ́wọ́ tí. Àtúnyẹrí ọ̀pẹ tí olú ń tí olú ọ̀lọ́wọ́ tí. Kílù ọ̀bá tí ìfúnṣẹ́nu kọ̀ tó ní olóko. Gbogbo ẹ̀yìn ẹ̀ ń gbọ́ mi lónìí. Ó ní wa nìkan tó lè bá mi kọ́ lé. Ó gbé mi fọ́n tó tó bí ìdá tètè ní akọ ilé náà. Àwọn tí ń ṣe wàhálà ni wọ́n ń ṣe tí wọ́n ṣe láti. Tí ó ní ọ̀bá kọ́ lé fún ọ, tí ó ní ọ̀bá kọ́ ìdílé rẹ. Tí ó sì ti ṣe ọ̀bá gbé ìgbéyàwó yẹn kalẹ̀ fún ọ. Àti òfé mi, àti òwe jù sí mi. Ọ̀rọ̀ lọ́wọ́ sọ pé òní ó sì rí ẹgbẹ́ tí a tí ò fún ọ̀pọ̀ nítorí pé ọ̀dọ̀ yìí ni mo dá mi dúró lónìí láti tẹ̀síwájú. Olúwa ní èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí wà fún kí n sọ pé kí òsí lónìí ọ̀pọ̀ yìí ṣíṣe gbígbá ìyàwó gbígbá ọkọ̀ ẹni tí ọlọ́run náà tí ó ṣe bí olùrànlọ́wọ́ rẹ ẹni tí yóò dúró tì ọ́ yóò dúró tì ọ́ nígbà àwọn ẹni tí ó bá ọkọlẹ ìyàwó tí ó bá ọkọlẹ ọkọ tí ó bá ọkọlẹ tẹ́ẹ̀jọ dúró pọ̀ tí èmi ti fẹ́ ó ti tẹ̀lé ọ̀rọ̀ ìdúró síta ẹni tí ó lè torí ẹ̀ ẹni tí ó lè torí iṣẹ́ ìyá ni bẹ́ẹ̀ ni olúwa mi ẹni èmi ó ṣeré ẹgbẹ́ tí a wọ ẹni tí ìwé òye ẹgbẹ́ akápẹ́tì sí ìwé òye. Ìwé òye oríṣẹ̀dìdínlógún ìwé òye oríṣẹ̀dìdínlógún àti ọ̀sẹ̀ ìṣẹ̀dìdínlógún ẹgbẹ́ àwò dáadáa òye fẹ́bà òfin ìṣèjìkù ọmọkọ́ni tí ó rí aya fẹ́ ìlẹ́yìn òwúrọ̀ ó sì jí ojú ore lọ́dọ̀ olúwa pẹ̀lú ìdí ìṣẹ̀lẹ̀ ní kí ó tẹ̀sí adúgbò tó ní nínú ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ pẹ̀lú ìwé òye oríṣẹ̀dìdínlógún ẹ Àpẹ ọ̀rọ̀ ni ojú àwọn ọbaba. Ìgbìmọ̀ olórí aya láti ọ̀dọ̀ olúwa wà hàn. Ilé àpẹ ọ̀rọ̀ ni ojú àwọn ọbaba. Ìgbìmọ̀ olórí aya láti ọ̀dọ̀ olúwa wà hàn. Ọ̀rọ̀ tó dání bí ó bẹ̀rẹ̀. Kí ọba tí òsì ọ̀rọ̀ lẹ́yìn bẹ̀rẹ̀ ó sọ pé ọbàjọ́ ilé ni ọbàjọ́ pé ọ̀rọ̀ ni olùdókù ìyẹn lórí àwọn ọbaba rẹ̀. Tọ́bàjọ́ ilé ni o, tàbí ogún ni o, tàbí ọ̀rọ̀ ni o, ìyẹn arígbé bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn bàbá. Ṣùgbọ́n kò sẹ́ni tí ń gbogbo ìyàwó lọ́wọ́ bàbá. Ìyàwó tó lé, ìyàwó tó tí a lè lé, ìyàwó tó lè bọ ọdún lé, ìyàwó tó bọ ọtún lè rẹ tò, ìyàwó tó bọ ọkọ lè rẹ, ìyàwó tó bọ tọ́jú àwọn ọmọ, ìyàwó tí ó fi adé èdè adé mi tí ó fi yẹ lórí. Ọ̀rọ̀ lẹ́yìn sọ pé àlórí ìyà lọ́wọ́ àwọn bàbá wa. Gbogbo ìgbà ń jẹun lónìí. Wọ́n bá pé ọkàn àtọwọ́ ní iṣẹ́ fún lónìí. Lónìí ti bàbá rẹ ọba ọwọ́ ìwé ọwọ́ ìṣẹ́ tó ń wọ́jọ́. Ṣé ọba ń ṣiṣẹ́ tó ń wọ́jọ́ bá ń bọ̀? Ọba ń sọ ṣẹ́ ìdúró pé ọ̀mọ tó ń ṣe. Ọ̀mọ tó ń ṣe. Ọjọ́ tí ọ̀hún ń wọ ọdún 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 ìdùnnú. Ọ̀rọ̀ lẹ́yìn sọ pé ìlú àti ọ̀rọ̀ ojú àwọn bàbá ni. Ṣùgbọ́n kí lè rí aya láti ọ̀dọ̀ olúwa aya wa ni. Olúwa nìkan ló lè yàn ìyàwó tó yàn. Ọ̀rọ̀ náà lọ sọ pé ìlú ó ṣe é. Wọ́n ti lè ṣe ohun ẹnikẹ́ni tí ó rí aya fẹ́. Ó ní ọlọ́rọ̀ ó sì lè rí ọ̀rọ̀ lọ́dọ̀ olúwa. Tí ẹ bá fẹ́ rí ìyàwó tó bá a fẹ́. Tí ẹ bá fẹ́ rí ìyàwó tó bá a fẹ́ lọ. Ẹnikẹ́ni ò lè lè fẹ́ rí ìyàwó tó bá a fẹ́. Ọ̀rọ̀ ọmọ ìṣẹ́lẹ̀ nígbà ọ̀gbọ́dọ̀ ìlú ojú oore wà lọ́wọ́ ní. Ó gbà pé ẹnikẹ́ni tí ẹ bá tẹ́ bí ìgbéyàwó tí ó ní wá rí. Omi láti kún lè dín. Omi láti wá sí ọdún olúwa. Torí olúwa nìkan ló lè bá ọtí. Olúwa nìkan ló lè bá ọrọ̀. Olúwa nìkan ló lè bá ọdún kọlọ̀. Kò sí ibi omi láti lásòkè. Tí ọba jẹ́ ọ̀rọ̀ rẹ ní orí alọ́wọ́. Gbogbo Tọ́lá ọtí ọtí gbẹ́yàwó, ìgbà wá tó ìdílé ìyàwó rẹ̀ tó ọtí ọtí ìyàwó rẹ̀ tó ìgbéyàwó yìí,